àwọn tí wọ́n kọrin rédíò tẹlifíṣàn kódà àtà obìdórí àwọn tí kọrin ìsìlẹ́mù kò sí ìjọ fẹ́ràn obìnrin nínú gbogbo wọn irọ́ ní jẹ́bẹ́ alágbájá ṣe kiri irọ́ ni gbogbo yín ta nínú yín èyí tẹ́ ń kọrin mùsùlùmí tí ò fẹ́ràn obìnrin àbí èjì lórí wà ó ti mọ́ wọ́n bá ti pè èjì ń sáwọn obìnrin wọ́n kó jẹnu wọ́n kó jẹ bí màkàrónì ńlọ náà nu ẹni ẹ pa mí láàfíà ìlọlá muhammadu rasulillah sallallahu alaihi wasallam asu arau ara àwọn olórí oní ọ̀la ti lólórí kan lórílẹ̀‐èdè nàìjíríà ó kọrin ọgbọ́n ọgbọ́n orin ilẹ̀ aka ìjọ kan nígbà tí ó kọrin rẹ̀ ó ṣe wáàsí tó wú àwọn èèyàn lórí inú orin náà ṣùgbọ́n ìlú táwọn èèyàn ń gbọ́ kò ju wọ́n mọ̀ pé wáàsí ní ṣe nígbà tí ó kọrin náà ó ní mo lè gòkè mo lè sọ ọ́ ṣe bára ló máa fàbọ̀ sí ẹ̀jẹ̀ ló ń rò mẹ́tẹ́yọ blọ́ọ̀dù torí tó bá ṣẹlẹ̀ agbára tó ní kí o nílé ká kò mọ̀ sí bí tí kì í dùn lára ẹ̀ràn o amójúkúrò gángan mà ló ṣe kókó ó má lè láàyìlà ọkọrin náà ó yá yìí bọ̀ pé kò síbi tí ì dùn lára ẹ̀ràn o níjọ́ ọkọrin náà mo wò pé eléré yìí olórin eléyìí ò lè láìkí obìnrin ìjọ tí ó padà wá jẹ́wọ́ ara rẹ̀ nu rẹ́kọ́dù míì tó ṣe ọwọ́ àfira rẹ̀ hàn pé jápojápo nú àwọn ọ̀gá jápojápo ló ń wà ọwọ́ ní láti ìgbà tí ti ń sọmọ èmi ò ṣe irú ẹlẹ́ẹ̀lẹ́ yìí rí o gbogbo eré ló fi tẹ́ni lọ́rùn o èmi kò kẹrẹ mọ ata tẹ́ sí ibẹ̀ fún ọmọ àkẹ́ láàyìláàyì lọ́láwù ọta tẹ́ sí sìnẹ́ lọ́rùn ọta tẹ́ sí wàhálà lọ́rùn àti éèdì wàhálà lọ ta tẹ́ sí lọ́rùn tó ọmọ wù ọjọ́ lọ jáwọ́ ń bẹ̀fá kọjọ́ tó rọ o tó nínú àwọn jápojápo tí ń bẹ lórílẹ̀‐èdè tí wọn ò tún mọ́ ń bẹ̀ náà lónìí òun náà ni asáhìkù àwọn onímọ́tò àwọn dírẹ́fà bàbá dírẹ́fà láàyìláàyì lọ́láwù àgbàwà lọ́ọ̀mọ̀ ṣe tẹ́ àgbàwà àgbàwà tó ò tún wà yí owó tó yẹ kó o fi máa jẹ jẹ́jẹ́ ọwọ́ àtúkọ falẹ̀ nígbà ọba dọ́dọ̀ ọ̀gá owó òpé náà ni wọ́n sì ń pè ọ ní kówó pé tó kókówó pé ràmọ́nì irọ́ ní jẹ́bẹ̀ bó bá dalẹ̀ yóò rí kú èrì sí ọwọ́ sí àrìn mọ́ra látàárọ̀ irọ́ ni aláwọ̀ kùbọ̀ nínú àwọn jápojápo tí wọn ò tún mọ́ ń bẹ̀ lórílẹ̀‐èdè tá a wọ̀ yìí òun náà ni jazeer àwọn alápatà àìnọmọ alápatà ó tó ké wọn bá di abatí ọlọ́mbẹ́hùn àbọ̀dé bódìjà ń bi tí wọ́n ti ń gé ẹrẹ́ láìlá ìlọlá muhammadu rasulillah sallallahu alaihi wasallam ìwọ jẹ pé gbogbo èèyàn tí máa ń lọjà lọ rẹrẹ obìnrin lọpọ jù ń bẹ bẹẹ bá lọkùnrin tó ń lọjà inú kọ já pọn tàbọjọ ọmọléèwé ń bọ bá wá dọjà tóbìnrin débẹ tá bá ti di pọ rẹ wàá pọ yóò wá wo sùsù pé tó èló lẹrẹ yìí ẹran tó yẹ kó tà ní 500 ó lè pé kó mú 150 wá bó ṣe bẹrẹ tí ń ná ẹran orin tí ń fọgbọn yọjú gbogbo ọyàn rẹ kátàrà àti kùndú gbogbo àwọn ẹran láìlà tó dá ní ọmọ agéfún lọfẹ kò ní gbowó mọ bàbá alápàtà láìlà bùbọ yá kó olówó ẹran ò pé lálẹ mọ ara àwọn tó tún fẹràn obìnrin lórílẹèdè yìí tẹjẹ bàbá jápojápo òun náà làwọn ọmọ onírin tán tari wọn dórílé ń bẹ lásán láìlà rasaki orin rasaki kàtọ sí o láàárọ ọmọ ibo ọrẹ mi o ọjọ ìlọjà o. Ọwọ́ rẹ̀ rí ìwọ́n kọ́ sunday sọ ọmọ ń bẹ̀ ni ẹbọ ga yín náà ni tìjẹ́ láìláìlọ́lá àwọn ọmọ owó dé onírin àkìyàmọ̀ ò lè wàláhì ò lè kí ni fa gbogbo wàhálà yìí lórílẹ̀‐èdè yìí gbọ́sì ní látàkìrabù sí náà iná ukana fa iṣẹ́ tí wọ́n ṣá àṣìlá ẹ má mà súnmọ́ ọlọ́run wí à ń bèlè tàṣe pẹ́ẹ́sẹ́ ẹlòmíà ní bọ́lọ̀ ní àmọ́sùnmọ́ ìyá ń jí ọ ń tẹ́ra rẹ̀ jẹ ọba olóńgbẹ ọba olóńgbẹ o ọlọ́run wá fún wa ó ń kìlọ̀ fẹ́mi àti ẹ nínú ọ̀nà ẹ ọlọ́run sọ fún mi muhammad ọlọ́run wá ní ọ̀dùn bí láì mí nà ṣe tá ní ọ̀rọ̀ jí mi bí sí mi láì ràhámẹ́ ní ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ ni ilé ẹ̀mí Ádámà kò yẹ àzáyiná àlékún ìbá ṣá. Ọlọ́run yuwari ṣá ó ti kún wàrí ṣá wàlíbáṣù
صدق الله العظيم ورسول النبي محمد قال يا نبي ادم يا داري الله يا ما انت اوناري او ستغبد لون الله يا ادم يا ما نبي ادم قد انزل عليهم لباسا افي سولون لنو ني اسوتي ما و اون ني مو جاي لا لاربا وا اسو وانتي وا اسا ما اون ني جال بي لا كيلو تابا و لو يادو و الله مو فكون و كوتو